Aláròyé máa wí o. lẹ́yìn táwọn ọlọ́pàá tú u sílẹ̀ èyí lohun tí ẹgbẹ́ APC ní kí Adeleke ṣe fún akọ̀wé ìjọba Ọ̀ṣun. ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun ti sọ wípé ohun kan ṣoṣo tí gómìnà Adémọlá Adeleke fi lè fọ ara rẹ̀ mọ́ nínú rògbòdìyàn tí akọ̀wé ìjọba rẹ̀ Alhaji Teslim Ìgbàláyé dá sílẹ̀ ni kó tètè fi ọwọ́ òsì júwe ilé fún ọkùnrin náà. wọ́n ní bí àwọn ọlọ́pàá ṣe ká afurasí apànìyàn mọ́ inú ilé rẹ̀ pẹ̀lú káàdì ìdìbò alálòpẹ́ tí kì í ṣe tirẹ̀ ti sọ ìpínlẹ̀ Ọ̀ṣun lórúkọ tí kò dára tó káàkiri àgbáyé. alága ìgbìmọ̀ tó ń rí sí ètò ìròyìn fún olùdíje ẹgbẹ́ náà ẹnjiníà Rẹ̀mí Ọmọwáyé àti ojúgbà rẹ̀ arábìnrin Fúnkẹ́ Ẹgbẹ́mọdé sọ fún àwọn oníròyìn pé ohun ìbànújẹ́ ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ilé Ìgbàláyé ọ̀hún. Ọmọwáyé ṣàlàyé pé báwo ló ṣe jẹ́ pé gómìnà tó yẹ kó máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú gan ló wá ń ṣàtìlẹ́yìn fún àwọn ọmọ gànfẹ́ tí wọ́n sọ ọ̀pọ̀ ọmọ di aláìní bàbá àti ọ̀pọ̀ ìyàwó di aláìlọ́kọ. ó ní ó kéré tán àwọn ọmọ ẹgbẹ́ APC tí wọ́n tó 20 ni wọ́n ti fẹ̀sùn kan Bíọ́dún Ọládélé Arówómọlé pé ó lọ́wọ́ nínú ikú àìtọ́jọ́ tí wọ́n kú. kí ló wáá dé tíjọba Adeleke fi ń sáré káàkiri láti gba béèlì rẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lẹ́yìn ìpànìyàn kan tó wáyé lágbègbè Ẹ̀gbátẹ̀dó nínú èyí tí wọ́n ti ní Arówómọlé ti kópa ló ti sá lọ títí tí ọwọ́ fi tẹ̀ ẹ́ nínú ilé Teslim Ìgbàláyé. Ẹgbẹ́mọdé ní tirẹ̀ ṣàlàyé pé ọ̀rọ̀ ìdìbò kò yẹ kó di ọ̀rọ̀ ìtàjẹ̀sílẹ̀ rárá. oníkálukú gbọ́dọ̀ lè lọ sí ibùdó ìdìbò kí wọ́n sì dìbò wọn láì ní wàhálà kankan nínú rárá. bákan náà ni kọmíṣánná tẹ́lẹ̀ rí lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti oyè jíjẹ Ọmọọba Báyọ̀ Adeleke sọ wípé kò sí kọmíṣánná ọlọ́pàá tó wá sípínlẹ̀ Ọ̀ṣun tí Adeleke gbà tirẹ̀. ó ní í ṣe ni gómìnà Adeleke máa ń fẹ́ kí àwọn ọlọ́pàá ṣe ìfẹ́ inú rẹ̀ ṣùgbọ́n èyí tó bá ti sọ wípé òun fẹ́ ṣiṣẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ kíá ni wọn yóò mú un lọ́tàá. Adeleke tún sọ síwájú sí i wípé ṣe ni kí gómìnà taari gbogbo àwọn arúfin àti jàǹdùkú tí wọ́n wà lákàtà rẹ̀ síta kí àlàáfíà sì padà jọba nípínlẹ̀ Ọ̀ṣun. gbogbo wọn sọ wípé ṣe ló yẹ kí gómìnà fọwọ́ òsì júwe ilé fún Ìgbàláyé kó sì dẹ́kun gbígbé àwọn arúfin tí ọlọ́pàá wà pamọ́ sílé ìjọba. Olúṣèyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròyé Online TV.